Ewi ti won leti ibi ori dani ti gbe wi o gborin lanla ibi ori dani ti gborin gidi o toka bi darin awon arun ti se wa nile yi orin Ewi lo gba arun aigbo pa se wa nile wa si ndaba ba ti gbe to be la gbo to ibi agbetu si bi wahala ni ọgbẹgbẹ npa wa lara ni awa lọjọgbọn ara aduwa igbọn o kẹni ti o gba wala ibi ori dani si ise bi re ni ale soke dilẹ nibi ti kadara to wa si ba ba fẹ ale sọgbẹ ti gboro ohun abafẹ ko ṣe ni nṣẹ ọpọlọpọ ọrọ lo si yi wa lọwọ sibẹ sibẹ ibi ori dani si ikada ale ni ilu alaisododo aisooto nibi to le nla ti nlowo nibi to n jẹ ojo pe soro falagbara ile darugbo gbe nrẹrun to n pọpa lọwọ to jẹ pọjọ ori oni yi ibi ori dani si ibi agbefi wa bura wa ni àwọn èèyàn tí ò níṣẹ́ lọ́wọ́ tó ń ra mọ́tò fóbìnrin àjọ ń gbáyé ni àwọn ẹni tó kúyẹ́ tó ń ṣera wọn bí ẹni wúwo àwọn afa ìbáwọn lọ́fíìsì máa jẹ́ dàrẹ́tọ̀ ìwọ tún wo wèrè tútù tó o gbé mọ́tò rẹ tẹ̀lé tó o fẹ́ yà sílẹ̀ tó bá rí ká nítorí pé rìn rẹ̀ ò pa kẹ́hìnkẹ́hìn ojú ń kan kálukú jura wọn lọ jẹ́ kó o ti gbẹ̀gbẹ́ lọ ní tiẹ̀ n lè lè ju ọ̀jà wa tẹná mọ́kọ̀ lódòdì èyí tó ń sún wa kọ̀ tẹ̀lé ọlẹ́yìn òun ò bẹ̀tùbẹ̀ gbà rárá bẹ́ẹ̀ ti dé kọ́nà ló fà á ké sọ́rí ó fẹ́ ya gbogbo yín sílẹ̀ lọ́gangan bí tó léwu ọba òkè ló ń yọ wá nínú àgbákò ńláńlá nínú ewu lẹ̀dá wà wakọ̀ débi irin rélùwé gbé kọjá ní títì ẹ̀ ti kàndínwó ńlá ó lè tó wákàtí kan ẹ tó ríbi lọ wọ́n lè tìǹà mọ́ rélùwé tí ń bẹ lọ́gọ́rin ibùdó àrùn tí ń ṣe wá nílẹ̀ ìpọ̀ ìlú ibi tí rélùwé ti ń dí mọ́tò lẹ̀ lọ́wọ́ akúkú ti wọ̀rú ẹ̀bí ẹkún ọmọ tuntun gbogbo èèyàn tó bá lágbára nílò jọba rẹ̀ kálukú ló nídà sí ńlò àwọn òṣìṣẹ́ ń daṣẹ́lẹ̀ wọ́n ń bínú wọ́n ń fojoojúmọ́ dà fún ẹ̀kúnwó kó wá ló ń ṣe kí ọ̀dún tòun ibi orí dání sí ni ààrẹ ni jàfẹ́ni tí ò níṣẹ́ lọ́wọ́ ó kẹni tí ó gbà wá là ẹ̀yin òṣìṣẹ́ ẹ má sì ní gbọ́ o èmi ò wí pé kẹ́ ẹ má dà fún ẹ̀kúnwó bẹ́ẹ̀ ti ṣe ń gbé gbà yí nìkan ló léwu ẹ̀yin òṣìṣẹ́ ẹ jẹ́ ká mówó ìdọ́jì fọgbọ́n ńlá owó dọ́wọ́ tán gbogbo ọjà lókòkè gbàrà tẹ́ ẹ bá tún bẹ̀ fúnwó dájúdájú gbogbo ọjà ni ó dọ̀ wọ́n gógó ó nílé bá gbowó gunlé ẹ̀ lóṣù ẹjọ́ ọ̀ta ni ọ̀tọ̀ níye ẹ̀ ń tán ọ̀tọ̀ níye tí ó wà lójú rìsíìtì ṣé ẹ mọ̀ pé gbogbo onímọ̀ọ́lù ẹ̀ pẹ̀lú dánfó títí kọtasí náà ni ó gbẹ̀ fúnwó bó ṣe mọ́tò ti ń kérò oko ara rẹ lérẹlẹ ń wówó gbogbo ẹni tí ń ránṣọ ajẹun káyà ṣèrántí alápatà ká rántí gbogbo òyà lọ́jà àwọn àgbẹ̀ tí ń kó ń jẹ́ wọ̀dú gbogbo wọn náà ni ó bẹ̀ kúwó ọ̀dà mi lójú káfíńtà ó sì gba tiwọn ẹni tí ń jẹun agúngbówó gorí irun àbẹ́ ẹ ti gbàgbé ẹni tí ń tún mọ́tò ṣe akan bàtà òsì ní gbáyé tí ń gbà tẹ́lẹ̀ ó níṣẹ́ oṣù bá lọ́wọ́ fi bá nǹkan wọ̀n wọ̀nyí ogun lọ́dọ̀ tí ò níṣẹ́ lọ́wọ́ ń kọ́ kí ni kó pẹ̀kun ọ̀rọ̀ wọn àwọn ẹni ebi ń pọmọ wọn nílé ṣébi ń paya wọn oúnjẹ òsì táwọn ń nú tẹ́lẹ̀ ká tó pé kówó rẹ̀ ò tún gòkè ẹ̀yin òṣìṣẹ́ orílẹ̀-èdè yìí gbogbo wa pátálẹ̀ bá jà fún kẹ́ ẹ wá wúlò fún gbàgbàtẹ̀wé ìjọba ní ẹ̀bẹ̀ kí wọ́n bá ti bàdágìrì dákojú tí wọ́n lú èkó
ti won ta ko ni je bade kon ta gora ti won ti se oko ni ta fele re nugu tata dwe se kata si la roko wa kure ka wa da ko lato yowo badan igba ton je ba po de gongo da ni o ta ti e ni wi won ma iye abanja do ku dada ni ko pe wa igba ngan do si je le gbadun gugu e fun wo to ba fun wo re ropo o si je Je ne sais pas si tu es un peu plus de temps. Ara re o se ma ti de kule
ati gba na lo tin je Daniel Kayo de Makinde eni to ba wu won le ba du loju kun oruko re kon la n wi se ise to se la n royin on si se segun on si se gbagbo te we se gbo lo bi fun awon araye se agbalagba isegun to wa si se anu laye Makinde ti ki sogun ta
Oke de la bela duro ju pe to soju e bo firi to fi da be bo wona e bo lojo lisko ta do ni bo wi ki baba o to ku o nibe aba o ke lo ma o ta duro ju ba se be bo o baba se wi pe bo ma ra wo si baba ni o gbigbo ni ona pe se dani le ajele oba oyinbo n dupe lowo ori ya e jagun jagun aduloju aduloju jagun jagun ede ma ekiti ti ran ma leku lai mo wo ranse ologun ogun owo owo loko agbawon etu ti ba le lorun daniel kayo de makinde to sai ti ile lore lodo baba baba to bi olomo omo inu ade ma jeun won ba nje lala keji baba fe so ma tinu ni de miran baba ka ma gbo so un omo aduloju alapa ala para ogun bi eni pale apara le bi eni para ogun osoko ikiti soko akoko eni akoko nbi ma de lese oke le o baba Oko ibiri la de ti se dokasi dudu oko bo se de ti se dokasi pupa baba ki lolu baba oluje to yege eyan to do ogun ogun to gbe yan kiran lo dibe Olu ta de ma ki de ku aje ejo ti oku de le baba re oko magi eni aye n besi le toko dani omo oni gbadumo ko wi olu ta de ti gogo olumo odo bo ma ki de egbe re n ko oko taye la n ki akin ola ni mo n bere un oga mose akin omo we ti fogbon la di oro Ma ti de na nko engineer to mero tuka oko jade gugu ma tojo omo to ko je yeje ni egologin panaira tutu towo omo re ni je tali abi ko ni o don ba ki gugu omo lo tu ona mi le fi oga ta mu oko roda okunrin ten ten ba mi ti de na ti o do ba mi ti be do ma ti de pelu e aki lo du ma ti de na to nbe ni kanu o gbagbe titi do ye bi niza omo yi ni gugu yin patapo e wa ba mi ti ti ki jẹ gun n o gbagbe emot ọmọ pataki aina n kọ gbogbo ni onisero ẹyin.